Bẹ́ẹ̀ri, àwọn èèyàn Buhari náà ná ń sọ sí ti Bọ́lá Ahmed Tinubu ṣe. Àwọn náà ń sọ síta yẹn, Aláàjì. Ṣé rí àṣà Ṣèkì Akéúgba góòlù ni? Bàbá yẹn wá sí rẹ̀ gẹ́gẹ́ bíi pàṣán ni. Bẹ́ẹ̀ gbọ́n tó sọ, ó lẹ́ni tí Oore kan wà tó jẹ́ pé ó ṣe ó sì múrì sí ti dání. Torí ọjọ́ iwájú. Torí tí la fi ń ṣoore ṣe bí nítorí kó lè bàbá wájú ni. Bí Wòrí bá ọmọ rẹ yóò bá ń bẹ̀. Ó sì yẹ kéèyàn máa múrì sí ti dání lóòótọ́. Ìgbà wọn fẹ́ dojú bàbá Bàbádélé kò ní fi gbé ta síta. Torí kí ná fi ń ṣoore. Oore tóun sì ṣe tán tó ṣe fún gbogbo wọn tán dúró tì lọ́rùn yìí. Oore àjẹjẹ tán ni. Oore tí gbogbo ẹbí wọn jẹ tán déèyàn kì í ṣàwọn nìkan. Bàbá wa Tinubu ò ṣèrègùn wàláì kò ṣèrègùn ẹni bá béèrè èrègùn ẹjẹ á sọ fún Tinubu ọmọ ọkọ ni kì í sọmọ àlè aláàánú èèyàn sì ni kò sì lè tán kò lè yíká àwọn ẹni wọn ṣe fún ni wọn ò fẹ́ jẹ́ ó jáde síta táwọn náà bá ṣe fún ẹlòmíì bíi tiwọn tán ṣe fún ẹlòmíì níta Tinubu ìsọmọ ìyá wọn wọn sì ìsọmọ ìlú kan náà ó sì lọ mú wọn ǹjẹ́ táwọn náà bá bọ́ sílùú wọn tán mú ọmọ ìlú wọn kan tán sọ déèyàn bíi Tinubu ṣe sọ wọ́n déèyàn ṣé bí wọn ò mọ̀ọ́rẹ́ ẹni tó ṣe fún wọn ẹni sì ṣe fún wọn ó ní ìdí wọn lọ́jọ́ èmi wọ́n fẹ́ẹ́ sá àwọn gan-an mọ̀bẹ dání wọn mọ́kọ́ dání wọ́n fẹ́ẹ́ fi bùkúbù wọ́n fẹ́ẹ́ sọ di nọ́mọ̀ wọ́n ti pín ẹran rẹ̀ wọ́n ti pín orí ẹ̀ wọ́n ti pín gbogbo òfun ẹ̀ àtẹ̀dọ̀ ẹ̀ ẹni tó tún mú kalẹ̀ tá a bá mọ̀ pé oníjàmbá ẹ̀dá ni ìyẹn ò síbàjò gbogbo ẹnu ni mo fi sọ kí ló ṣe fún wa lẹ̀ yorùbá nǹkan tẹ̀lé wọn bíi ẹran wíṣọ ó ti gbọ́kànlé pé òun ó ṣe president kó kúkú máa tẹ̀lé lè bí ọ̀dẹ̀ bébéèyàn ni kínní bébéèyàn látìkù ó tẹ̀lé bàbá Ọbásanjọ́ lẹ́yìn àmọ́mọ́ rú owó tó kó tí ń fi ń dáhùn ọ̀rẹ́ rẹ̀ lọ́la owó yẹn ò lè tán títí láéláé tilétilé ní rà fún wọn kí ló sì bá jọra ta ló dá lọ́la ò ń pín 10,000 káàkiri owó ìjọba ni 10,000 tó ń pín owó àpò rẹ̀ ni kì í sowó àpò rẹ̀ tìjọba òun náà kì í ṣe pé ló fi gbé kọ́ńpìnì kalẹ̀ owó náà tán ni 10,000 tí ò tọmọ ọdún márùn ún ná fọ́sẹ̀ kan so sanwó ilé kéwúmọ́ ní ìsìn àbò sanwó ilé ìwé àbóraṣọ ilé ìwé tẹ́lọ̀ lásán ní ìsìn wọ́n ti ń gba 50,000 1,000,000 lórí aṣọ ríran lásán wíta kì í ṣe Tinubu gbogbo ìṣirí rẹ̀ náà ti gbé jáde yẹn àwọn aláìmoore ará galatia Tinubu bó ṣe sọ yẹn ló dá ẹjẹ́ á máa gbé kiri fún awúsáwúsá ló ń sọ yìí ó láwọn ò tiẹ̀ ó lọ́pọ̀lọpọ̀ àwọn ò dé ibi tí ó jẹ́ pé n táwọn ń wá téèyàn ò fi di pírẹ́sídẹ́ǹtì àwọn ò mọ́ wọ́n ní Tinubu ló gbé wá sílé àwọn ó nítorí pé kí ni Buhari ò ní kọ́ bọ̀ lọ́wọ́ tí ó fi dojú kọ̀ọ̀kan yìí òun ló sọ báwọn ó ṣe ṣe pé kí gbogbo òlú ó dáwó bó ṣe 1,000,000 naira wọ́n dẹ̀ dá ọkùnrin yìí Awúsá ni kì í máa ṣe tápà àwọn ẹni tán mọ̀ọ́rẹ́ nù wọ́n wà wọ́n dẹ̀ ṣetán láti sọ pé àwọn ò tiẹ̀ ṣe nǹkan kan mọ́ tí Tinubu ò bá wọlé àwa Yorùbá ẹ jẹ́ á sùn ká dìde tá à ń bá ń wo tàwọn Yíbò yìí wọn ò fẹ́ jẹ́ á débẹ̀ ni àwọn ni wọ́n lọ rèé pé apààyàn wá àwọn náà wọ́n sì ń pààyàn táwọn apààyàn yẹn náà bá tó rí wọn bá pé ni àwọn gan ló yẹ kán dojú ìbọn kan tán bá dojú ìbọn kọ wọn tí wọn pa wọn dànù kódà àtúnṣoore fáwọn ẹni bá pa wọn. bàbá ọ̀rọ̀ tí bàbá sọ ó dáa gidi gan kéèyàn ó sì tún fi ṣàríkọ́gbọ́n ni Aláàjì gbogbo ẹ̀yin ẹbí tẹ̀ ń gbọ́rọ̀ yìí ẹbí ará ọ̀rẹ́ àríkọ́gbọ́n lọ̀rọ̀ Tinubu agbárí rẹ̀ ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ẹ̀jẹ̀ ó ṣe ó ti fọ̀rọ̀ ọ́lẹ̀ẹ́lẹ̀ ọ̀rọ̀ ọmọ ni ìgbàgbé ọ̀rọ̀ ké tí ó gbọ́ kó ya
ki gbogbo agbaye o ya danu baba iso o si ri so alana mi so bayi pe governor kefi won mo pe tinubu eyan ni walai depo awa yoba oya awon eni dojuko ondo state ni isin se won mo ore to ti se funle ondo ni Atekiti iyen governor Akeredolu ti Fulani ba ya lu governor Akeredolu o lo wa awon na si ma seregun jade obi won o seregun won mo jewo bo se je ki governor Akeredolu ko wa na ka soke ipe won ran lowo ngba won fe dibo se ba won lo pe won kan le ba lo won fi ni kan tedo sibe o wa pari odun mejo ton oni kan ma lo ilu won na ti se be sa won na koko na ada si wa ni igba won wa ku onbe tan be ba won omo won na lo gian lori loko na gian lese na gian lapa awon oselu yen awon na ko gbogbo robi robi wa bon governor Akeredolu se ma ipa won ma li ase yi to sele ni gboro yen ilu ibe na lo ti sele ngba ru nkan be ti sele ki lo de te fi tete pe awon ami kan rongard kan to tun kan to wonu church lo gbogbo agbegbe ti won gbe te lo ko church si e ri pe won da yin la mu de bi pe ni awon na wa soso won de ri soso Akeredolu lo koko ko wahala ni aye ba gbogbo ile Yoruba Fulani mo lo o Fulani mo lo o a fe yin ri mo gbo lo won tan o na ni won so isiri won ni isin o si lawo o mu won awon won mo bi won ti lo ri won won si ri an mu e o ba se pa won lo mo lo tan pa won ni dukia lo eyin gbe ti yin ha won na gbe ti won han won ni beyan ba fe dajo tabi ti o ba soro e je ma so so tun ka so so si eyan lo da won a je anfani won a je anfani won e gba be awon na si je ti wa dola wa si n je anfani won aye to gba awon eyan wa nilu won wa lai aye yen o gba won lodo wa inu igbo na n gbe igboro la wa n gbe nilu won ta de n se nkan ribiribi loju won Doctor, emi ni professor in Benin Lufula ni tin ko won ni we to ye pe won la won no wale mo a ronu yen ka ti ejoko ka koko sona iwa Akeredolu ni isin won lo pa itu sawon eni eleni an Fulani yen ni ori kan yen ni badanu ebe gbo bi tin tin soro ni waju church eh awon police ti kunlu awon ami nbo la awon police o wa tari nbo la awon omo kekere soja kan lo ki okunrin to fe yinbon yen lo ki mole nbo ki mole ta awon ara adugbo ni won na gbagban lowo re ti o ba sa awon ara so ohun enikan so le ri mu ko le da mu na nbo la awon soja won wa wa ateyin yen training tan ti ko ateyin yen lo ti grip we wan o lenu so pe awon well training ni won ngbe mo won ni well training e si lo invite won oni bara la wa fun won oni sowo ni won oni bara ni wa kilo wa de ta ba wi so yin so tun ka wi so si won tun fo ori buruku ti Akeredolu tun fo ori buruku yen o tun fi ran wa nile nile badan gbogbo e pe yin Fulani must go Fulani must go won wa je ki gbogbo o dapo bi ese tailor awa na rari wo ta mo pe ntan wa ni sense yibo la Akeredolu lo sense ya re to ro mo yibo la gbo pe won ni lo bi omi meji lo bi o ma se o e ba nkigbe pe kan kaka da ori net u ka ma ba nkigbe ba se nkigbe ti Ondo state la mo nkigbe ta won Fulani na
awon na tin gbo ku ti won jade sita emi o sinu kin duo foru eya mi ti o ba more se be ya kan se bi ti wa yi na la se nkan fun tan yo be teni eleni se baba gba yoruba nation tan na eni ba fori se to forun se kata se fun na ni ikata ma se fun ni asire nikan ti o jade gba yen ni o mo ni gba ta tin se tan kin gbe nbo lo wa iwo wa fe joba iregun yi na ni ase fun tan ba ni tinubu soro o soro won ti sun kan giri awusa gan won gbe leyin o nan so yi.